sá kò jìnnà Ọlọ́run olùgbàlà ló ṣàwárí mi ó tọ́ka sí Káfárì níbi ẹ̀jẹ̀ náà Jésù ló tọ́ mi lọ ní ìṣẹ́gun dájú èmi fẹ́ rí Jésù ìmáwó ojú rẹ̀. Ó ṣẹlẹ̀ ìjọ St. Mary's Church of Christ sí Anes Miracle Center Muto. The Lord is the light of my salvation. 462 Old Kent Road, London, UK. Postcode SE15AG. Fìtìfẹ́tìfẹ́ pé gbogbo wa sí àjọ̀dún ìkórè annual Thanksgiving and Feast of the Blessed Virgin Mary. Tó máa wáyé ní Sunday 25th of November 2018 ní déédé aago méjì ọ̀sán 2 p.m. láti bẹ̀rẹ̀ àjọ̀dún. Venue Mini-One Community Trust Lion Center Paulina Road ìyẹn nílùú London. Postcode SE163LD. Team The Abundant Grace. Màmá wa Prophetess Mojibade Oguntoye JP Spiritual Mother and General Overseer aka Mama Wura àti bàbá wa Apostle John Oguntoye Shepherd in Charge and General Overseer bàbá Wura yóò máa gbọ́ gbogbo ènìyàn lálejò. Kò tán síbẹ̀ o ìpàdé ìkórè àní ọ̀sẹ̀ wa rèé. Ìpàdé bẹ̀rẹ̀ láti Monday 19th of November 2018 ní ìsọjí alágbára yóò bẹ̀rẹ̀. Revival time 7 p.m. to 9 p.m. Venue Church Auditorium. Tuesday 28th of November 2018 ní ìpàdé àwọn obìnrin Women Program time 7 p.m. to 10 p.m. Venue Church Auditorium. Wednesday 21st of November 2018 ìsọjí alágbára sí tẹ̀síwájú. Revival time 7 p.m. to 9 p.m. Venue Church Auditorium. Thursday 22nd of November 2018 ìpàdé àwọn wòlíì àti àríyàn ìyẹn Prophet and Prophetess Night time 7 p.m. to 11 p.m. Venue Church Auditorium. Friday 23rd of November 2018 ìsọjí tẹ̀síwájú. Revival time 7 p.m. to 10 p.m. Venue Church Auditorium. àwọn àpapọ̀ òyìnbó níjọ́ Sunday 25th of November 2018 ní dédé aago méjì ọ̀sán 2 p.m. làjọ̀dún ti bẹ̀rẹ̀. Venue Mini-One Community Trust Lion Center Paulina Road ìyẹn nílùú London. Postcode SE163LD. Team The Abundant Grace. fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ rẹ pè sórí nọ́mbà yìí 0794052379 tàbí 07950771335. Come, let's celebrate together. Jesus is Lord. Èmi fẹ́ rí Jésù ìmáwó ojú rẹ̀ ìmákọrin títí ìgbà ọ̀rẹ́ rẹ̀ inú ìrìn ògo mi ìgbóhùn sókè èmùbọ̀ ìjà tán ó yíyan.